Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Ọba tó pọ̀ ní pàtàkì rẹ̀ wọ́n lágbé ká láàárọ̀ yìí. Àyìnlógo fún ọ̀rẹ́fẹ́ ńlá. Àyìnlógo fún ọwọ́ àánú agbára rẹ̀. Kábọ̀gà fún tí wọ́n Ọlọ́run ṣe lórí ayé wa lójú. Àyìnlógo fún orí ọ̀fẹ́ ìgbàlọ́kàn. Ìgbà fún ọ̀tun. Ìgbà fún ìdásí. Ìgbà fún ìpamọ́. Ìgbà fún ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Ẹni mọ̀ ẹ́sọ̀ lórúkọ Jésù. Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ la yìn fún orí ọ̀fẹ́ yìí. Ìwọ la dúpẹ́ fún ohun tó ń ṣe. Ìwọ ló ń bá wa ṣe. Ìwọ ló ń ṣe fún wa. Ìwọ ló ń ṣe inú ayé wa gbogbo. Lórí ọmọ, lórí aya, lórí ẹbí. Ìwọ ló ń ṣe. Ìwọ jẹ́ Ọlọ́run fún wa ní ìgbà gbogbo. Kò dojú ìgbàgbọ́ tì wá. Ẹni mọ̀ ẹ́sọ̀ amórí rẹ̀ lórí ayé wa. Ẹni mọ̀ ẹ́sọ̀ Olúwa gbọ́ ọpẹ́ wa. Kábíyèsí Olúwa gbà yín. Olúwa gbọ́ ọpẹ́. Olúwa gbà yín. Ìwọ la tọ̀ wá. Ìwọ la gbójú wa sókè sí. Olúwa gbọ́ ọpẹ́. Lónìí Olúwa fara rẹ̀ hàn. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń járe ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ fọhùn sáyé wa. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò ń jẹ́ kárí ìwọ Jésù. Ẹ má dáríjì. Olúwa bá wa pàdé ní ọ̀nà ìyanu. Olúwa bá wa pàdé járe ọ̀nà agbára rẹ̀. Ẹ má járe ọ̀nà ògo rẹ̀. A ó sì yìn ọ́ lógo. Ní ìparí ohun gbogbo a ó gbé ọ̀gá. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run láti inú ọkàn rẹ̀ nífẹ̀ẹ́ kó gbé Jésù ga sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore tó ṣe lórí ayé wa ni. Ọba tó gbà wá. Ọba tó pa wá mọ́. Ọba tó òjòjú tì wá. Olórí gbogbo ògo. Olórí gbogbo ìyìn. Òun ló sì ní gbogbo ọlá. Bí ká fi fún ní àárọ̀ yìí. Ọba tó jẹ́ ká rí ìmọ́lẹ̀ alààyè. Ọba tó jẹ́ kó tún rí ìmọ́lẹ̀ alààyè. Ọba tó pa ọmọ tìlétìlé tẹbí tará tí òjòjú tì ọ́. Ọba tó jẹ́ agbára fún wa. Ó ní ibi sáde agbára wa. Ó ní ààbò wa. Ó ní ìpamọ́ wa. Ohun gbogbo. Olóhun gbogbo fún wa. Ó ní ìrànlọ́wọ́ wa. Bí ká gbé Jésù yìí ga fún ohun tó ń ṣiṣẹ́. Olúwa ṣeun ibi tó bá yé mi dé. Mo yìn ọ́ ibi tó ń bá yé mi lọ. Bí ká gbé ga ibi tó bá dé. Bí ká sì yìn ibi tó ń bá lọ. Ọba tó fún wa ní ìgbẹ̀yìn tó dára. Òun náà mo fẹ́ kó yìn lọ́wọ́lọ́wọ́ báyìí bó ṣe o. Olúwa mo yìn ọ́. Olúwa ṣe. Olúwa mo yìn ọ́. Olúwa ṣe. Olúwa mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi. Fún agbára lórí iṣẹ́ mi gbogbo. Olúwa ṣe. Olúwa mo yìn ọ́. Mo yìn ọ́ fún gbogbo. Mo yìn ọ́ fún ààbò rẹ. Mo sì yìn ọ́ fún ẹwà rẹ sẹ́. Olùgbà ló máa ṣe. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó ṣe o. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó ṣe o. Ẹni tó pọ̀ nípa àtàgbára ó ṣe o. Ìbọ̀lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ó máa ṣe o. Kábíyèsí mo yìn ọ́. Ó tún jẹ́ agbára fún mi. Mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Mo yìn ọ́ fún àánú rẹ. Mo sì yìn ọ́ fún ẹwà rẹ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Ọlọ́run mi ó máa ṣe. Mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù láàárọ̀ yìí bó ṣe o. Olórí ayé ó ṣe o. Ẹni tó pọ̀ nípa àtàgbára ìwọ ni mo fún gbogbo ògo mi fún. Gbogbo ọlá yìí àti ọlá yìí gbogbo ọpẹ́ mo fún Ọlọ́run láàárọ̀ yìí. Ó gbá pa ó mà ṣe gbé. Ọba tí òjò sọnù. Ọba tí òjò gbó ojú oorun débẹ̀. Ọba tí òjò gbójú oorun lọ. Ọba tó ṣe orun rẹ lórun dúdú.
ọ̀pọ̀lọpọ̀ tó bá tilẹ̀ bá ti ṣúlẹ̀ rí yóò mọ̀ bà wá tí òjò ti rí bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Wá tó fọkàn mi balẹ̀. Jésù ṣe o. Jésù ṣe o. Olórí ayé mi ó ṣe o. Ẹni tó pọ̀ nípa àtagbára ó ṣe o. Olùrànlọ́wọ́ mi ó mà ṣe. Lórí ọmọ ńkọ́, lórí aya ńkọ́, lórí ilé rẹ ńkọ́, lórí ọ̀nà rẹ ńkọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí ni. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Kábíyèsí rẹ o ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Olórí ayé Jésù mo àjúbà rẹ. Olórí ayé mo Jésù mo àjúbà rẹ. Bí o ṣe ń tì ìwọ mà ní ọpẹ́ yá. Fún ààlẹ̀ tó ta o, ayé mi kò mà ṣe. Olórí ayé Jésù mo àjúbà rẹ. Olórí ayé Jésù mo àjúbà rẹ. Bí o ṣe ń ṣe lórí mi, ìwọ mà ní ọpẹ́ yẹ. Fún ìmọ́lẹ̀ tó tàn sílé mi kò mà ṣeun. Bóyá fún ìmọ́lẹ̀ tó tàn sílé mi kò mà ṣeun. Bóyá sílé mi kò mà ṣeun. Bàbá mi máa fún ìmọ́lẹ̀ tó tàn sílé mi ṣẹ kò mà ṣeun ṣẹ. Fún ìmọ́lẹ̀ tó tàn sílé mi kò mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi ẹ́ sílẹ̀, ọba tó dúró tì wá. Dúpẹ́ Ọlọ́run ó ṣe o. Ọlọ́run mi ó mà ṣe. Ọlọ́run mi ó mà ṣe o. Ọlọ́run mi ó mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run iṣẹ́, olùgbàlà ó ṣe o. Ọba tó pọ̀ nípa àtàgbára ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, kábíyèsí ó ṣe o. Ọlọ́run Ísírẹ́lì ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ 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 dúpẹ́. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá. Ó níṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run. Ẹ bá mi gbéga. Ẹ bá mi gbéga o. Óyá óyá óyá. Ẹ bá mi yìn bàbá. Ó níṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa. Óyá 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 óyá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. Ó jí ọ láàárọ̀ yìí. Lórí ilé rẹ o. Lórí ọmọ rẹ ṣẹ́. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi yìn bàbá ṣẹ́. Ó níṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di o lọ́lọ́. Óyá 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 o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Ó níṣẹ́ ìyanu ni o. Àwa máa rí di Ọlọ́run wa.
sẹ́. Bàbá mímọ́ lórí ilé rẹ ni, lórí ọmọ rẹ sẹ́, lórí gbogbo ọ̀nà rẹ láyé. Oníṣẹ́ ìyanu sẹ́. Ẹ bá mi gbéga o, ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni agbára rí o, Ọlọ́run wa. Ẹ bá mi gbéga o, óyá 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 óyá, ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o, àwa máa rí jù lọ́lọ́run wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ fún gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìní rẹ̀ bàbá mímọ́. Ó ṣé ó ṣé, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó gbọ́nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó gbọ́nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó gbọ́nà àdúrà mi ṣẹ́, ó dá mi lọ́lá. Bàbá mi wá ṣe o, Ọlọ́run ayọ̀. Ó máa ṣe o, Ọlọ́run ayọ̀. Ó gbọ́nà àdúrà mi, ó dá mi lọ́lá. Ó gbọ́nà àdúrà mi, ó dá mi lọ́lá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ó jó tó ṣe ọ lójú, ó mú ọmọ lọ̀sẹ̀. Ọba tí ò jó sọnù láyé. Ó ṣé, ó gbé ọ̀gá sẹ́. Bàbá mi Olódùmarè ńlá. Ó ṣé lórí ayé mi ni, lórí ọmọ rẹ ni, ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Óyá óyá, ọba tó yọ ayé rẹ nínú ìyà. Ó ṣé, óyá, mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa. Mo mọ̀ ọpẹ́ mi wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ mi wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi sá. Olúwa, óyá óyá, lórí ilé rẹ o. Mo mọ́pẹ́ wá. Lórí ọmọ mi, mo mọ́pẹ́ wá. Lórí ọkọ rẹ, mo mọ́pẹ́ wá. Lórí ilé rẹ sẹ́, mo mọ́pẹ́ wá. Bye.
dúpẹ́ lọ́wọ́ Jésù ó mọ̀ ṣe o Ọlọ́run ó mọ̀ ṣe lórí ayé mi sẹ́ ọpẹ́ ló ń fẹ́ òun ń ṣàròyé ọkọ̀ tí ẹ̀kọ́ mọ lórí ibi tó ń bá yé wa dé ọba tó yóò sì ẹni tó mú ọ dé yìí yóò mọ̀ síbi dáradára dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó ṣe o wọ́n tó pọ̀ nígbà tá a gbá lórí ayé mi sẹ́ wọ́n ta fi gbogbo ògo fún wọ́n ti gbogbo ọlá ńlá yẹ gbogbo èyí yẹ wọ́n ní kábíyèsí gbogbo ọ̀nà Olúwa mà ṣeun Olúwa mà ṣeun Olúwa mà ṣeun gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa sọ fún Ọlọ́run gbogbo àṣídé mi gbogbo Olúwa dáríjì ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ Olúwa ẹ̀jẹ̀ rẹ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́ gbogbo ohun tí olùfisùn ń lò láti jáyé wa lógun ohun tí olùfisùn ń lò ìníwájú Olúwa fún wa sẹ́ Ọlọ́run rántí Calvary torí ìdí eléyìí ni ọmọ Ọlọ́run ṣe kú láti bà gbogbo iṣẹ́ èṣù jẹ́ Ọlọ́run jọ̀ọ́ ó ti ẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ mi lónìí má ṣe ro ti ẹ̀ṣẹ̀ mi ohun tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró ó ní ọwọ́ Olúwa ò kúrò bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò sì wúwo àpé ohun tí ó fẹ́ kó ṣe yẹn ó lè ṣe hallelujah ada my sister there okay if you are there let me know ohun tó fẹ́ kó ṣe yẹn ó lè ṣe that very thing he can do it ó lè ṣe ó ní ọwọ́ Olúwa kò kúrú bẹ́ẹ̀ ni etí rẹ̀ ò sì wúwo that means all what you request of or your prayer before him he can do it he has the power to do it he said but our iniquity ẹ̀ṣẹ̀ wa our sin ẹ̀ṣẹ̀ wa ló jẹ́ bí ìdíwọ́ ẹ̀ṣẹ̀ wa ló jẹ́ bí ìdíwọ́ tàbí ìdènà a sọ fún Jésù kúrò ti Calvary lọ́wọ́lọ́wọ́ ibẹ̀ ló ti san gbèsè fún ẹ̀ṣẹ̀ náà he paid that price and he paid it in full ó san gbogbo gbèsè yẹn pátápátá ó fi ẹ̀jẹ̀ rẹ̀ ra ohun gbogbo kò sí ẹ̀ṣẹ̀ tuntun láyé yìí tí ẹ̀jẹ̀ Jésù kò ní ìdáríjì fún gbogbo ẹ̀ àfi ẹ̀ṣẹ̀ àìgbà Ọlọ́run gbọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run the only one sin there is no forgiveness out of it is when you don't accept Jesus Christ as your personal saviour there is no way there is no forgiveness ẹ̀ṣẹ̀ tí yẹn lè dá tí ò ní ìdáríjì nìyẹn that's the only sin that you can sin because how do you want to do it how do you want to do it there's no way there's no advocate for you there's no way when you don't accept Jesus Christ as your personal savior that's the only sin that God cannot forgive you because there's no way how you want to do it there's no way kò sí bó ṣe lè ṣe remember when you look at John how did I know that John chapter 3 verse 18 ó sọ ó ní he that believeth on him is he that believeth on him not condemned ẹni tí ó bá gbàgbọ́ is not condemned but he that did not believe it is condemned already so dead man walking is the dead man walking ẹni tí ó bá gbàgbọ́ is not condemned there is no condemnation for those that's in Christ there is no condemnation for them but ẹni tí ó bá gba Jésù gbọ́ kò sí bó ṣe lè ṣe o mi rí Jésù sọ pé èmi ni ọ̀nà òtítọ́ àti ìyè ó ní kò sí ẹni tó lọ sọ́dọ̀ bàbá bí kò ń ṣe nípasẹ̀ tòun kò ṣe pé ọ̀nà nígbà ayé kan tiẹ̀ òun ní ọ̀nà àti ìyè any other way is a miss road so ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run ò lè dáríjì nìkan nìyẹn o àìgbà Jésù Kristi lólúwa àti olùgbàlà gbogbo ẹ̀ṣẹ̀ ó ní ìdáríjì fún ẹni tó pààyàn gan Ọlọ́run dáríjì ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ tí ò ní dáríjì fún ó ní àìgbà Jésù Kristi lólúwa àti olùgbàlà ọ̀nà tọ́lọ́run là sílẹ̀ fún àìgbàlà ọkàn ènìyàn nìyẹn kò sí bí èèyàn ṣe lè ṣe ó ti bọ́ orí nù ẹ ká sọ fún Jésù gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí lónìí Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí
Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi, ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ ọkàn mi lónìí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì. Ask the Lord to forgive every sin, all your iniquity, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, pé kó dáríjì nìkan ẹ ká sọ fún Ọlọ́run kó gbà wá. Not only that God should forgive you, also to deliver you. Pé kó dáríjì mí, Olúwa pé kó dáríjì mí, ṣùgbọ́n fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Pé kó dáríjì ẹnìkan, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ́, kó fi ẹ̀jẹ̀ rẹ̀ sọ ọ́ dọmọ. Ẹ ò tẹ̀jẹ̀ rẹ ní kóró, Olúwa mi ò tẹ̀jẹ̀ rẹ ní kóró o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ ní kóró kó dá mi láre. Aporúkọ Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́, k'Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀, k'Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ayé rẹ̀, k'Olúwa kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi wẹ̀ ọ̀nà rẹ̀. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi sẹ́, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Orúkọ Jésù, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi sẹ́. Orúkọ Jésù dáadáa, ẹ má fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ tí ohun tí èṣù tó ń rí, ètò ń sá nìyẹn. Ohun tí Ọlọ́run sì ń rí, èyí tó fi ń tọ́ ayé èèyàn wá, tó ń ṣayé ẹni lórí. Ó ní tí n bá lè rí ẹ̀jẹ̀ náà, òun ó rí kọjá. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Sleep that blood upon your life. Ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ̀ ló gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wá gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló wò, ẹ̀jẹ̀ rẹ̀ ló ń gbà mí là. Orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù wọnú ayé mi wá. Gbogbo àbàwọ́n gbogbo ọwọ́kọ́wọ́, every evil hand, every hand that is not of God, kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ̀rẹ̀ sí fọ́ọ̀mù. Olúwa dẹ̀jẹ̀ ńlá rẹ̀ lé mi lórí. Ask the blood of Jesus to wash your life. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù dáadáa,
kí Ọlọ́run kó dẹ̀jẹ̀ rẹ̀ lé ọ lórí. That the blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù kó mú ire wá sínú ayé mi. Plead that blood over your life. Plead that blood over your way. Ẹ̀jẹ̀ Jésù kó lànà àbáyọ fún ayé mi lónìí. That the blood of Jesus to make a way for your life. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Borúkọ Jésù dáadáa. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Borúkọ Jésù. Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Sọ fún Jésù sẹ́, Ọlọ́run dẹ̀jẹ̀ rẹ̀, Olúwa dà lé mi lórí lọ́wọ́lọ́wọ́. Ask the Lord to pour that blood upon your life. Olúwa dẹ̀jẹ̀ lé ọ̀nà mi. Borúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wọnú ayé mi wá. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wọnú ọ̀nà mi wá. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wọnú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wọnú ayé mi. Ó yá wọnú ayé mi. Ó yá wọnú ayé mi. Orúkọ Jésù, Olúwa dẹ̀jẹ̀ lé mi lórí. Dẹ̀jẹ̀ lé mi lórí lónìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù yá lànà àbáyọ fún mi nínú àdúà yìí. Ẹ̀jẹ̀ Jésù yá lànà àbáyọ fún mi nínú ayé mi. Ask the blood of Jesus Christ to make a way for you in this prayer this morning. Not dọ̀la, not tomorrow, but this hour. Ẹ̀jẹ̀ Jésù yá lànà àbáyọ fún ayé mi sẹ́. Ẹ̀jẹ̀ Jésù jẹ́ kí ayé mi kó gba ojútùú. Remember, the blood of Jesus Christ speak better thing than the blood of. Ohun tí ẹ̀jẹ̀ Jésù ń fọ ohun rẹ̀, ó ń fọ ohun rẹ̀ jáde ní, ire ní fọ̀ jáde. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọ ire sórí ayé rẹ ní àárọ̀ yìí. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọ ire sórí ayé rẹ ní àárọ̀ yìí. That the blood of Jesus speak better thing into your life. Kí ẹ̀jẹ̀ Jésù kó fọ ire sí ọ̀nà rẹ, kó fọ àṣeyọrí sínú ayé rẹ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ó yá òun la fi ṣètùtù fún ìràpadà ayé rẹ. Mo ní kó mú ire fún ọ. Ó yá ẹ̀jẹ̀ Jésù kó mú ire jáde. Let it bring the blessing, let it bring favor, let it bring good things into your life. Borúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣàtúnṣe ayé mi lọ́wọ́lọ́wọ́. Borúkọ Jésù, let the blood of Jesus Christ begin to renew, begin to repair, begin to wash, begin to cleanse. Kó bẹ̀rẹ̀ sí wẹ ayé rẹ, kó wẹ ayé rẹ láwẹ̀ mọ́. Gbogbo àbàwọ́n, gbogbo ọwọ́ gbogbo, every hand that is not of God, gbogbo ọwọ́ ìdíwọ́, gbogbo ọwọ́ ìdènà, every hindrances, every obstacle, every evil hand. Porúkọ Jésù, kí ẹ̀jẹ̀ Jésù kó mú kó nú ayé rẹ. Ẹ̀jẹ̀ Jésù ṣe àtúnṣe ayé mi. Ó yá. Masato torí agaba. Porúkọ Jésù kó darapọ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù darapọ̀ mọ́ ayé mi. Masoto torí agaba. Ó masitelebo. Ó yá. Porúkọ Jésù. Ó yá. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Hallelujah. Ń bẹ kó pọ̀ ọmọ nìkejì sínú àdúà yìí. Jésù yìí o. Ìwọ ló lò mí, àtẹ̀jẹ̀ bá mi láyé mi. Jésù yìí ló lò mí, àtẹ̀jẹ̀ bá mi láyé mi ṣe. Ọwọ́ rẹ̀ dàbí tó wá sẹ́. Ọba tó ń torí ẹni ṣe láyé. Ó yá lórí ayé mi. Jésù yìí o, ìwọ ló lò mí, àtẹ̀jẹ̀ bá mi. Ó yá. Jésù yìí, ìwọ ló lò mí, àtẹ̀jẹ̀ bá mi láyé mi ṣe. Ó yá kó tún ṣe o. Ọba tó sọjú tó mú jùjú kúrò nínú ayé. Ó yá bá mú tèmi kúrò sẹ́lẹ̀. Gbogbo ọwọ́ àṣetì, every hand of failure, every hand of disappointment, gbogbo ọwọ́ àmúbọ́. Ọwọ́ má ṣe rere.
masida bakabayara. Ọwọ́ tí ò jẹ́ kó gbóore ńlá ṣe láyé. Ọwọ́ olùdènà. Ọwọ́ tó ní kéèyàn máa ṣàlẹ̀. Pẹ́pẹ́ yàn ń ṣa pépà. Ọwọ́ àmúbọ́. Ọwọ́ tí ò jẹ́ òkè ìtòrún rere mú láyé. Jésù yìí o. Jésù yìí. Ó ní Jésù yìí o. Gbogbo ọlọ́lọ́mí àtẹ̀jẹ́. Bá mi táyé mi ṣe. Ó Jésù yìí. Jésù yìí. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́. Bá mi táyé mi ṣe. Let it begin to renew. Let it begin to repair. Let it begin to wash. Let it begin to clean. Every hand of enemy. Every hand of failure. Every hand of stagnancy. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh yeah, oh. Jésù yìí alágbára. Jésù yìí o. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá. Ó yá lórúkọ Jésù yìí. Jésù yìí. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi táyé mi ṣe. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi torí mi ṣe sẹ́. Jésù yìí. Jésù yìí. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi táyé mi ṣe. Gbogbo èdè orí ìmẹ́lẹ̀. Gbogbo èdè ayé ọmọ mi ni. Gbogbo èdè ilé mi ni. Gbogbo èdè iṣẹ́ mi ni. Óyá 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 tún ṣe sẹ́. Óyá Olódùmarè tún ṣe. Nínú ọdún yìí, nínú oṣù yìí, nínú àdúrà yìí. Óyá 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 alágbára. Jésù yìí o. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi táyé mi. Óyá óyá Jésù yìí. Ó ní Jésù yìí o. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi táyé mi ṣe. Ó tó gẹ́. Ó tó gẹ́ Olódùmarè ṣẹ́. Ó tó gẹ́ nínú ìdílé mi. Ó tó gẹ́ nínú ayé ọmọ. Ó tó gẹ́ nínú ayé ọkọ mi ṣẹ́. Ó tó gẹ́ nínú iṣẹ́. Ó tó gẹ́ ọwọ́ àṣetì. Ọwọ́ àbúbọ̀. Barrenness and failure. Stagnancy. Disappointment. Failure at the edge of success. Oya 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 alágbára. Ó tó gẹ́. Ó dá kó ju ẹgbẹ́ rẹ lọ. Ó dá kó ju ẹgbẹ́. Oya oya Jésù yìí o. Ìwọ ló lò mí. Mo ní Jésù yìí o. Ìwọ ló láyé mi sá. Jésù yìí o. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi táyé mi ṣe. Ó Jésù yìí. Jésù yìí. Ìwọ ló lò mí àtẹ̀jẹ́ bá mi táyé mi ṣe. Bá mi táyé mi ṣe. Bá mi táyé mi ṣe. Óyá óyá orí mi. Bá mi táyé mi. Óyá àgọ́ ara mi ni. Bá mi táyé mi. Ọwọ́ ọmọ rẹ ń kọ́. Bá mi táyé mi ṣe. Gbogbo ọ̀nà ayé rẹ ni mo wí. Bá mi táyé mi ṣe. Óyá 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 o. Bá mi táyé mi. Óyá óyá tún ṣe. Bá mi táyé mi. Bàbá mi máa. Bá mi táyé mi. Alágbára ògíga. Bá mi táyé mi. Óyá tún ṣe. Bá mi táyé mi. Óyá tún ṣe. Let God begin to repair. Bá mi táyé mi. Óyá lórí ayé mi ni mo gbé wá sẹ́. Bá mi táyé mi ṣe.
porúkọ Jésù ọba tó mú jújù kúrò. The Lord that remove the void. Bá a mú tèmi náà kúrò. Bá a mú táyé mi kúrò. Gbogbo agbára tí ò fẹ́ kí ayé mi lójú. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì á kàn máa gbé ayé rẹ̀ rìnrìn àjò ni. From point A to point B to C, back to A again. Bóyá ṣe fún àwọn ọmọ Ísírẹ́lì tó pa wọ́n rán nu tí gbogbo wọn kú sínú aginjù tí ọ̀rọ̀ náà jáde ń bẹ̀. Ó yá tú ayé mi ṣe fún. As the Lord Jehovah God begin to repair. Let God begin to renew. Let God begin to remove. Ohun tí ò ń ṣe tèmi tí ayé gbélé mi lọ́wọ́. Ohun tí mo gbèrú. Ó ní ẹ wá sọ́dọ̀ mi mo gbé dé o. Ó yá ohun tó ń bà mí lọ́kàn jẹ́. Ohun tí òjò kàn mí balẹ̀. Ó yá túnṣe ní àárọ̀ ẹ̀ fún mi ṣá. Atóríṣe tú tèmi ṣe fún mi. Ask the Lord to begin to renew. Ask the Lord to begin to repair. Porúkọ Jésù. Olúwa tú orí mi ṣe. Ọ̀nà mi gbogbo Olúwa tú ṣe. Ó yá porúkọ Jésù. Nínú ọdún yìí ni kò ṣe tèmi fún mi. Nínú ọdún yìí ni kò fún mi ní àṣeyọrí. Ló porúkọ Jésù dáadáa. Olúwa tú orí mi ṣe. Ayé mi ń fẹ́ àtúnṣe. Ọ̀nà mi ń fẹ́ ní. Orí ọmọ mi ń fẹ́. Ẹ porúkọ Jésù bí tẹ́ wá sẹ́. Ó yá. Ó yá porúkọ Jésù. As the Lord Jehovah God begin to renew. The Lord God begin to repair everything that is not of God. Ohun tí ayé ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ògo tí ayé ti jí gbé mọ́ mi lọ́wọ́. Ohun tó yẹ kó fi ṣàṣeyọrí tí ò ní. Ó yá Olúwa dá padà lọ́wọ́lọ́wọ́ yìí. Ask the Lord to begin to renew to you. Ask the Lord to begin to give back to you all what you have lost. All the glory. Porúkọ Jésù. Ó yá tú orí mi ṣe. Mẹ́kọ̀ orí mi gbàre inú ọdún yìí ni. Ó yá fẹ́ kí ọ̀nà kó là fún ayé mi sẹ́. Ó yá. Ask the Lord. Dandalabako power sata. Now Lord should destroy power that is enslaving your life, that is enslaving your dreams. Porúkọ Jésù. Ó dẹ̀ kí n jáde lọ́wọ́ ìkàyẹ̀ yìí. Ó dẹ̀ kí n bá lọ́wọ́ ogun yìí. Jésù tú orí mi ṣe fún mi. Ìwọ rọrùn mi àtẹ̀jẹ̀ mi o. Manta taliabaka firu stadia. Ripatolika power stadia. Lóòru èní. Láàárọ̀ ẹ tú orí mi ṣe. Ẹ porúkọ Jésù. Ó yẹ tú orí mi ṣe. Bóhun tí ayé ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Wọ́n darabaka fa ushata. Ask the Lord to God of heaven to begin to repair. Ask the Lord the God of heaven begin to renew. In the name of Jesus. Ó yá tú ìrìn àjò mi ṣe. Mi gbọ́dọ̀ wà ń bí lásán. Ẹ porúkọ Jésù. The Lord begin to repair your journey. Ó yá. Ó gbọ́dọ̀ wà ń lé ọkọ lásán. Ẹ porúkọ Jésù. Ó gbọ́dọ̀ wà lórí èdè lásán. You will not live in that country in vain. Porúkọ Jésù. The Lord should make a way out for you. Ó yá lànà fún mi ẹ tú orí mi ṣe. Ẹ tú orí mi ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Tọ́lọ̀ ń bá tún ti Hánà ṣe. Tó bá tú orí ẹ ṣe tó mú ẹnu ẹ̀gàn kúrò lórí ayé rẹ̀. The Lord that repaired the life of Hannah and make a way for her in life and remove the reproach of her life where the others are mocking her. Oh, if God can do it, ó dà kó ṣe tiẹ̀ lónìí. Ohun tó dẹkún ó wá di ẹ̀rín mọ́ lọ́wọ́. Ohun tó jẹ́ ẹkún fún láyé, that thing that makes her to cry, the Lord turned the story around to favor her in life. Ó dà kó ṣe tiẹ̀ fún ọ. Ó dà kó ṣe tiẹ̀ fún ọ. Ọba tó tún Jábésì ṣe. Jabez was a man of sorrow, and the Lord turned things around for him. Tó bá lè tún ti Jábésì ṣe tó dá ògo padà fún. Jábésì ó bẹ Ọlọ́run ó sì tọ̀ Ọlọ́run bó ṣe tọ̀ Ọlọ́run wá láàárọ̀ yìí. Pé ìwọ Ọlọ́run tó bá lè ṣe lè bánu ayé mi. God, if you can do this for me. And the Lord answered the prayers of Jabez, and things turned around for him. Tó bá lè tún Job ṣe. If God can repair Job's life and restore back to him all what he has lost, and God restore back to him in a double fold. Ó dá ìgbà, kò jẹ́ pé Ọlọ́run tẹ̀ tún dá owó fún, not only the money alone,
also the Lord restore the years back to him, so he can enjoy. Assuming that only God restore those things, the camel and everything, and the man don't have a long life to enjoy it, is not good enough. Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ tó pé ó ti jìyà bàtà ṣe orí dé kò sí ẹ̀mí gúngùn pẹ̀lú rẹ̀ ẹ wò bàtà Ọlọ́run dá lóhùn kò sí ẹ̀mí gúngùn pẹ̀lú ẹ̀. So very soon máa dẹ̀ ti jìyà time tó yẹ kó máa gbádùn rèé ẹ̀ tí gbọ́ yẹn rí time tó yẹ kí máa gbádùn rèé. I have never heard this is a time the man is supposed to enjoy. You have never heard that this is a time that is supposed to enter into the fullness of joy. But there's a way out, but there's no long life with it. The Lord restored the long life also. He added year to the year of Job, so Job also can enjoy it. It's not only to restore your blessing back to you, also to add year to your year, so you can enjoy it. Ezekiah ti dó síwájú Ọlọ́run lọ́jọ́ pẹ́ ṣùgbọ́n Sátánì fẹ́ gbé Ọlọ́run náà ló sọ pé kó palẹ̀ rẹ̀ mọ́, and God added years to Ezekiah here, and the man present his case before the Lord, said, Lord, see the way I've walked before you. He told God that I've walked before you. You know, mo ṣe rìn wájú rẹ̀ Ọlọ́run sọ kò lọ rí bẹ́ẹ̀ fún ẹ porúkọ Jésù dáadáa. Olúwa tú ayé mi ṣe kó dá ìgbà padà fún mi, restore the years back to me. Àkókò tó yẹ kó ti ṣàṣeyọrí, àkókò tó yẹ kó ti gbádùn tó ti débẹ̀. Not only that God should restore the blessing to you, or what you have lost, your life, also restore the years. He promised that I will restore the years where locusts and cankerworm and caterpillar have eaten away from you. Not kó fún ẹ ní iṣẹ́ yẹn padà kọ́, kó tún fún ọ ní ìgbà ọjọ́ láti gbádùn rẹ̀. Ẹ porúkọ Jésù, Olúwa dá ìgbà mi padà fún mi. Restore my years, restore my glory. Bá mú jújú ayé mi kúrò. Remove every void of my life. Remove every void of my life. Whatever that is missing in your life. Beautiful woman without husband. Oh, Mashata Labakaba. Oh, a great certificate without a job. Mato Brando Shikelebo Kapayaba. Limpredo Totolikaba. Great family without any children. Porúkọ Jésù. Oya mú jújú tèmi kúrò. Oya mú tó ṣòfò nú ayé mi kúrò. Ó ní òkúkú sì bolẹ̀. Ó sì ṣòfò. It's empty. Riba Katayaba. Let God restore back this morning. Oya dá padà fún mi sẹ́. Oh, a beautiful country with a vision, but without fulfillment. Mandaliabaka Pradosata, Ripatoli Kelebo Kapayaba, understanding and knowledge without anything to do with it. Oh, yeah, that pada for me. That will go pada for me. Oh, la ke mu àṣeyọrí no do yi. Ripatoliaba. Oh, yeah, mu juju ayé mi kúrò. Ask the Lord to begin to repair. Ask the Lord to begin to renew. Bua dua lórúkọ Jésù Kristi. Oluwa, can you answer me, please? Can you people answer me? And I need an answer to it. If you don't pray, tell me what else do you do? Now, and truly be sincere. Now, if you don't, let me just put it this way. Okay, if I don't pray now, okay, what else can I do? If you don't pray, what else can you do to help your life? I need an answer. I need an answer. If type. Those that can type it back to me. We are talking now, right? We reason, so even God wants us to reason. Now, if I don't pray, what else can you do? Okay, what else? So, okay, ọ̀rọ̀ ayé mi, mo wá ṣe, okay, now, kí mo máa ṣe? Now, kí ni màá tún wá ṣe? Don't be too religious or don't claim righteousness. Just say it from your heart. So so I'm going to try something else. No, it's okay. Try something else. No, correct. Hallelujah. God knows in your heart that even though you type but God knows in your heart you want to try something else. So don't lie to God. He knows about it.
If you tell God that I want to try something else, if you really go to Him with a sincere heart, Lord, I will try something else. God is a loving God. He can tell you, hold on to me. I love you. I care about you. He can say it. He's like, God probably don't say, I will kill you. He probably don't say that to you, that I will kill you. I say, no, I'm more than that. Why are you doing that to me? If you have a relationship with Him, if you have a relationship with God, like I'm making so long, if you tell Him that long, so about love, my love, and if you really love you so much, don't go anywhere and hold on to me. I will do it for you. You can say that. It depends on your relationship with Him. So if you don't pray, so what else do you do? No magic, no anywhere but prayers. Okay, I cannot do anything without God. Okay. No, sometimes we say it. Sometimes your steadfastness and perseverance also will determine that. There's nothing you can do. There's nothing. It's only God. There's nothing else. Nowhere to go. Okay, ẹ ká porúkọ Jésù. Ọlọ́run kò sí ọ̀nà fún mi o, bí kò ń ṣe ọ̀nà rẹ. Ó yá dìde. Tell the Lord to arise. Ọlọ́run ìwọ nìkan mo gbẹ́kẹ̀lé. Ìwọ nìkan mo gbẹ́kẹ̀lé o. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi Bàbá. Óyá óyá. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Óyá óyá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Ìwọ nìkan mo ní. Ìwọ lọ̀nà àbáyọ ayé wa o. Óyá óyá óyá. Lórí ayé wa ṣá. Ìwọ ni ìgbẹ́kẹ̀lé gbogbo. Agbára wa. Ipá wa ṣá. Óyá óyá o. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi o Bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Óyá óyá. Dìde fún ìrànlọ́wọ́ mi o. Let God arise. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi o Bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Olúwa dìde o. Nínú agbára rẹ. Olúwa dìde. Let God arise. Lórí iṣẹ́ ìwàṣẹ́. Olúwa dìde. Nínú ògo rẹ ni. Olúwa dìde. Nínú ọlá rẹ ni ṣá. Óyá óyá. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Dìde fún ìrànlọ́wọ́ ayé mi o Bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Óyá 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 óyá. Dìde fún ìrànlọ́wọ́ mi. Ìwọ nìkan lọ ní ṣá. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Má wò mí níran, má kọ̀ mí sílẹ̀ o. Dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Olúwa dìde ṣẹ́ o. Nínú agbára rẹ. Olúwa dìde. Nínú ògo rẹ ni. Olúwa dìde. Bóyá lórúkọ Jésù. Olúwa dìde. Bóyá o dìde fún ìrànlọ́wọ́ mi o Bàbá. Ẹnìkan gbàdúrà pé orúkọ Jésù. Olúwa fàyè gbà mí.
Olúwa fi àyè gbà mí. Orúkọ Jésù dáadáa. Olúwa fi àyè gbà mí. Nínú ayé kan tí mo wá in this country, that the grace of the Lord to rest upon your life, to grant you the desires of your heart, to make a way for you, to make it possible. Olúwa fàyè gbà mí. Àṣeyọrí ló wá. Everything you are trusting God, you believe God for you are believing God for a job, that the grace of God be sufficient for you to get the job. Olúwa fàyè gbà mí. Òun fẹ́ ọmọ ló wá kí Olúwa kó fi àyè gbà ọ́. Àṣeyọrí lẹ́nu ẹ̀kọ́ ni. Ẹni tọ́lọ́run bá fàyè gbà ló ní àyè láyé o. No man receive anything except being given from above. Kò sọ ẹni tó rò kó ń gbà bí kò ṣe pé Ọlọ́run gbélé lọ́wọ́. O ò tí ì rí Ọlọ́run, ò tí ì gbélé ẹ lọ́wọ́ ni. Tí ọ̀tá sọ pé àwọn gbà á, tọ́lọ́run bá di àgbà lọ́wọ́ yóò gbé fún ọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fi àyè gbà mí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fàyè gbà mí lórílẹ̀‐èdè yìí. Mà sí dàbàkíyà. Orúkọ Jésù àkókò yìí tó. Ó yẹ fàyè gbà yẹ àṣeyọrí mi. That heaven to release you into your blessing, into your glory. That heaven to release you into the great things in life. Ẹ̀yin ogun ọ̀run ẹ fàyè gbà mí. Àkókò yìí tó. Ní ọdún 2019, ní oṣù karùn-ún yìí, lónìí inú àdúrà yìí, ó yẹ fàyè gbà mí sẹ́. Ó yá. Ó dá kí ayé mi kó ní àṣeyọrí. Ó dá kí ayé mi kó lógo. Ó dá kí ayé mi kó gba àtúnṣe. Àwọn ńlá ni kó gbàdúrà. Rípa káyà bá sílábà. Ó yẹ ọgọ́ rẹ fàyè gbà mí tọmọtọmọ. Ask the Lord to make it possible. The Lord Jehovah God to make a way for you. Ẹ fàyè gbà ayé mi. Ẹ fàyè gbà ayé àwọn ọmọ mi. Ẹ fàyè gbà mí. Ó yá. The Lord, the grace of God be sufficient for you. Let the grace be sufficient for you to move forward. Let the grace be sufficient for your life, for a turn around for you. Ó yẹ fàyè gbà mí bàbá. Nínú ọdún ilẹ̀ fàyè gbà mí. Ó yẹ mo ní ẹni tọ́lọ́run fàyè gbà ló láyè. Ní orúkọ Jésù. Ó yẹ fàyè gbà mí láàrin ọ̀rẹ́. Ẹ fàyè gbà mí lórílẹ̀‐èdè yìí. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹni tọ́lọ́run fàyè gbà tí gbogbo èèyàn ń sunkún ò ní sunkún. Ọlọ́run fàyè gbà Isaac in times of famine. Ní àkókò èèyàn gbogbo èèyàn ń pariwo. Ọ̀nà là fóun o. Olúwa fàyè gbà mí. Ẹnìkan àdúrà rẹ nìyẹn o. Mo ní kí Ọlọ́run kó fi àyè gbọ́. Àkókò ìyanu rẹ ti tó. Ẹ fàyè gbà mí. Tọ́lọ́run bá fàyè gbọ́ kò sẹ́ni tó lè dí ọ́. Kò sẹ́ni tó lè dí ọ́. Ó ní ta ni ìwọ òkè níwájú ìwọ Serubábẹ́lì. Ó ní ta ni òkè without this mountain before Zerubbabel. Olúwa yóò wó palẹ̀ ni. Ó yẹ porúkọ Jésù. Ó yẹ fi àyè gba àṣeyọrí mi. Òórò kó lọ́kọ. Òórò kó bímọ. You are thinking to have your own child. You are thinking to have your own to have your life partner. You are thinking to have that papers. You have a thought in your mind. There's something going on in your life. There's something going on in your brain, in your mind that you are thinking of. You have the thought to move forward. You have the thought that Lord should establish you, that Lord should favor you. You have those thoughts in your mind. There's something great going on in your mind. But kí ọ̀run kó wá fàyè gbọ́n tó rò láyé ni. Ẹ porúkọ Jésù. Ó yẹ fàyè gbà mí. Ìwọ tó fẹ́ kó lórílẹ̀ Nàìjíríà yẹn. Àyà bàbá àṣàtà yẹn nìkan. Ìwọ tó fẹ́ kó lórílẹ̀ Nàìjíríà yẹn. Kólúwa kó fi àyè gbọ́. Kí bísà rẹ bọ́ sí ẹnìkan mò ń bá sọ̀rọ̀ yẹn o. Màsáìdà ó yá kó fi àyè gbà mí. Ẹ porúkọ Jésù kí ọ̀nà àbáyọ là fún ọ. Kí ọ̀run kó mú ọ jáde níbi tó wà yẹn. Ó yá gbogbo agbára dínì lọ́wọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa fi àyè gbà mí. Rí pàtàkì abára. The Lord Jehovah God to establish you. The Lord Jehovah God to establish your life. To establish your way. Ẹ porúkọ Jésù. Lórílẹ̀-èdè tí mo wà yìí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fi àyè gbà mí. Líparo Satoliaba. Ó dá kí èrò ọkàn mi fún oore kó ṣẹ. That Lord should make it possible for you. A way out for your life.
a way out for your moving forward, a way out to go higher. Dua. Lórúkọ Jésù Kristi. Olúwa wa. I asked you, if you don't do this, what else can you do? I see many of you say, no, there's no other way. And truly, there is no other way, alternative to nothing, except before God. Tọ́lọ́run ò bá fún yàn, kò sáyé ò lè fún yàn. Ẹni tó fọwọ́ fà fúnra rẹ̀ ìyà ni ó jẹ kúrò ńbẹ̀. Èṣù, Satan he will not discuss to you or with you the end of everything. But it's only God that you're going to walk with, and He's going to tell you the end of your life, of everything that you are doing. If you walk with me, you're going to have peace, you're going to have joy. But Satan will not tell you. He only tell you in the beginning, don't worry, you have money, you enjoy, you fly all over, you do all kind of stuff, but He will never show you the end of everything. It's only God that is going to determine the end from the beginning. So He's going to reveal to you the end of everything from the start already. So there's no other way except Jesus Christ. There's no other way. Ọ̀nà àdúrà yìí ni. Ẹ ká porúkọ Jésù. Olúwa jẹ́ ó gbè mí. Lord, make it great for me. Ọ̀nà tí mo mọ̀ yìí jẹ́ ó gbè mí. Bó ṣe ń gbàdúrà yẹn tó ń wá táwọn èèyàn rí àwọn míì ń ṣe ọ́ ṣe ẹ̀yẹ. Some people say, ọkàn ń gbàdúrà ọ̀lẹ́ni. Ọ̀lẹ́ni kò fẹ́ ṣe nǹkan kan ni. Because ní Jésù, just calling Jesus. Go and find something about your life. And there's no other way. There's nothing you can do anymore. You are at your last burst of your life. You have put all your best. You don't know what to do. Ẹ porúkọ Jésù, àdúrà gbè mí o. Àdúrà jẹ́ fún mi láyé. Níwájú Olúwa. Ẹ̀yin ogun ọ̀run ẹ mú tèmi fún mi. Lord, make my own possible for me. Tí n bá tó ìwọ ló ní mama díáwé. Ìwọ ló ní mama wégbó. Má ṣe dojú àdúrà tì mí. Má ṣe dojú àdúrà tì mí. Má ṣe dojú àdúrà tì mí. Ìwọ ló ní mama jẹ́wé. Ìwọ ló ní mama wégbó. Má ṣe dojú àdúrà tì mí. Even though in your own mind you are saying, God, I don't want to go nowhere. Even though God told you you should not go nowhere. Ọlọ́run gan sọ pé ògbó lọ bí kankan. God Himself telling us, don't go nowhere. Is He not barming in Gilead? There's a barming in Gilead. Don't go anywhere. He wants you to stay. He wants you to believe Him. Even though it's a sin, you going somewhere. It's a very good. That's the idolatry. Is a sin. Belittling God is a sin. One of the great sin. Tí Ọlọ́run kò fẹ́. Kí wọ́n forí balẹ̀ fún ohun tí ò tó pé ohun tí ò tẹ̀ tó. Kò sí nǹkan tó ń jẹ́ Ọlọ́run mi. Ọlọ́run lọ́lọ́run gbogbo. Èèyàn ló pè lọ́lọ́run. Èèyàn ló sọ Ọlọ́run lọ́lọ́run. Ọlọ́run kan ni. There's one God. Àlèsọpọ̀ Ọlọ́run kékeré, we are just saying it. Pé ẹni Ọlọ́run kan ni. Ohun tí ò bá lè ṣe, tí ò bá ti níyanjú wájú Olúwa, gbàgbé ẹ̀. This is where the last bus stop. Anything that is not possible here, you can never find solution to it in any way. If your heart is sincere with God, ohun tí ò bá ti ní àtúnṣe níwájú Olúwa, kò lè ní àtúnṣe níwájú ẹlòmíì mọ́ láyé. Tàlẹ́ni náà. Ẹ ká porúkọ Jésù. I'm here. I'm here. I'm here. Father, àdúrà jọ̀ọ́ gbè mí. In this prayer, oh God, in your way that you have opened my eyes to see, Father, make it great for me. Make it possible for me. Nínú àdúrà jọ̀ọ́ gbè mí. Àdúrà jọ̀ọ́ jẹ́ fún mi. Àdúrà jọ̀ọ́ gbè mí bàbá. Mi lọ́nà àbáyọ mìíràn mọ́. Mo kanlẹ̀kùn rí ẹ ṣí fún mi. I knock the door of breakthrough, of success open. Let the doors of miracle open.
Orúkọ Jésù ó dá kí ọ̀nà àbáyọ kó là fún ọ. There's no other way but it's you, O God. Olúwa ṣe fún mi nínú àdúrà jẹun rí tèmi. Olúwa ṣe fún mi nínú àdúrà jẹun rí tèmi ṣe. Olúwa dá mi lóhùn ṣe fún mi nínú àdúrà jẹun. Óyá óyá Olúwa ṣe fún mi nínú àdúrà jẹun rí tèmi ṣe. Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà jẹun rí tèmi. Olúwa in prayer dákun o bàbá ṣe fún mi nínú àdúrà jẹun. Óyá óyá lórúkọ Olúwa dákun o bàbá o ṣe fún mi nínú àdúrà jẹun rí. Àdúrà tó gbé ọ, àdúrà kó jẹ́ fún ọ láyé. Níbi àdúrà ó gbé ọ láyé. Olódùmarè tó mọ̀ yìí ó san ọtọmọtọmọ. The Lord should make all things possible for you. Ó mú omijé rẹ nù, wipe away your tears. Olúwa dákun o bàbá ṣe fún mi nínú àdúrà jẹun. Ó yá lórúkọ Olúwa dákun o ṣe fún mi nínú àdúrà jẹun ìdìbò ṣe jẹun ìdìbò ṣe. Ó yá lórúkọ lórúkọ Jésù lórí ọmọ rẹ ni. Óyá jẹun ìdìbò. Óyá lórúkọ Jésù jẹun níṣe. Bẹ́ẹ̀ kí yẹn kó gbàdúrà. I want somebody to pray. Olúwa mú ìdọ̀tí, mú ìkórira, ìríra ayé mi kúrò. Take away every reproach of my life, every filthiness of my life. Mo ní gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ òkùnkùn, gbogbo àwọn ẹni ibi tó máa ń mú iṣẹ́ ẹnìkan. Ohun tí mò ń wò ni pé ẹnìkan sọ ń ṣe jú mi jọ́ kan rí pé ẹ má wọrí ohun tẹ́lómi ó lò fẹ́ lómi tí ayé ẹ̀ ó fi bàjẹ́. Ó ní ìtọ̀dájí. Bẹ́ẹ̀ ni wọ́n bá dàṣẹ́ ayé ẹni bí lára táyé olú ẹ̀ wónú. Ohun tí mò ń wò yìí, àwòrán tí mò ń wò yìí, what I'm saying, ẹni tó fi nǹkan tó fi mí sí ẹ lára, tó fi mí sí ẹ lára, imí, imí. Olúwa kó fẹ́ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́. Gbogbo iṣẹ́kíṣẹ́, every works of darkness in my life, every work of darkness. Gbogbo ẹni tó wà àwòrán rẹ, tó fi nǹkan sí, tó fa àwòrán picture, èyí tó pe nǹkan sí, èyí tó pe nǹkan tó yàtọ̀ sí. Gbogbo iṣẹ́ Olúwa bàjẹ́. Olúwa bà iṣẹ́kíṣẹ́ jẹ́ lára mi. Destroy every evil work in my body. Olúwa bà iṣẹ́kíṣẹ́ jẹ́ lára mi. Every evil work in my body. Gbogbo iṣẹ́ ọ̀tá lára mi. Ẹlòmíì iṣẹ́ tá ti ṣe sáyé ẹ̀ ló ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀ lọ. Kò sí bó ṣe lè ṣe. Àfi tí Ọlọ́run bá mú iṣẹ́ ìkúwọ́ gan ò lè mú kúrò. Ohun tí ayé fi sọ ẹlòmíì lára, òun gangan ò lè mú kúrò. Ohun tí ayé tó fi sí ẹlòmíì lára, òun gangan kò lè mú kúrò. Ohun tí èṣù gangan ṣe fún ayé èèyàn, èṣù gangan ò lè mú kúrò. It's only God that can do things, also can remove. Èṣù gangan tó bá fi nǹkan sí yàn lára gan kò lè mú kúrò. Because how did I know that? Because the Bible told me that no kingdom that divided against itself shall stand.
So Eshu is one way. Eshu is one way with his own way. He can only destroy, he cannot repair. Satan can only destroy, he cannot repair. Eshu man ba ayé ẹni jẹ́ ni kò tó ayé ẹni ṣe ni. It's one way person. Just to destroy somebody's life, that's it. He has nothing to. It's only God that have a boat that also can bless, also can destroy. I'm talking to somebody. I'm talking to you. I don't want to go details on this. That's why I just paraphrase this a little bit. Because so dear. Àwòrán tí mò ń wò yìí, just the little thing that I'm saying, I just mo kàn sọ díẹ̀ ni. Ṣùgbọ́n ohun tá a fi yí ọ lára, ohun tó wà lára rẹ, gbogbo iṣẹ́kíṣẹ́ yẹn kó bàjẹ́. Ìwọ ló mọṣẹ́ ṣe, àwọn tó mọ̀ ń ṣe wà. Many of us, you don't know. Those that they know how to put things together. I told you earlier pé ẹnìkan wà pé tó bá ti àárọ̀ ni tó bá ti dà ayé olúwa ẹ ṣe ni o. Ẹ pọ orúkọ Jésù gbogbo iṣẹ́kíṣẹ́ Olúwa bàjẹ́. Ai makalia basaida kalia. Ẹ pọ orúkọ Jésù. Oya. Ai saida ruta daria bakapa rusada. Ayé rẹ ò gbọ́dọ̀ bọ́lẹ̀ bí ẹyin mò ń bẹ nìkan sọ̀rọ̀. Rí kata kò gbọ́dọ̀ fọ́. Ayé rẹ ò gbọ́dọ̀ fọ́. Ayé rẹ ò gbọ́dọ̀ fọ́. Ẹ pọ orúkọ Jésù. Ní prada kaba gbogbo iṣẹ́kíṣẹ́. Every works of the devil in my body, every works of the devil in my life, every works of the devil in my life, every evil works, oporúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run ẹ yí dà. Ask the Lord to destroy the works of the devil. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ara mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi. Ask the Lord to destroy it. Ask the Lord to destroy it. Let me be free of it. Let me be free from it. Ní orúkọ Jésù, ó yẹ tú mi sílẹ̀, ó yẹ tú mi sílẹ̀. Ask the Lord to release you from the works of the devil, from every evil works. Gbogbo iṣẹ́ òkùnkùn ní àgọ́ ara mi, gbogbo iṣẹ́ òkùnkùn nínú ayé mi, gbogbo iṣẹ́ òkùnkùn ní ìrìn àjò mi, gbogbo iṣẹ́ òkùnkùn ètò ń dí ire mi lọ́wọ́, gbogbo iṣẹ́ òkùnkùn ètò ò fẹ́ fún mi ní àṣeyọrí. Every works of the devil that don't want to allow you to move forward, that don't want something great to happen in your life. Every works of the devil that don't want something great to manifest in your body. Ohun tí ò fẹ́ fà ìgbọ̀, gbogbo iṣẹ́ òkùnkùn ètò ò fẹ́ fà ìgbà àṣeyọrí mi, ètò ò fẹ́ kí n débi ayọ̀ mi láyé. Every works of the devil. Somebody lift your voice and pray. Olúwa bàjẹ́ láàárọ̀ yìí o. Every works of the devil. Gbogbo iṣẹ́ òkùnkùn. Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ kí Sátánì ṣe sí àgọ́ ara mi. Ohun tá fi yí mi lára tó ní kí ayé mi máa rùn. Ní orúkọ Jésù. Ohun tá fi yí ọ̀nà mi lára. Ní orúkọ ètò ń lé olóore jìnnà. Ètò ń lé aláàánú mi jìnnà. Ní orúkọ Jésù. Ask the Lord to destroy the works of the devil. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé mi lọ́wọ́. Every works of the devil. Ní ìrìn àjò mi. Ask the Lord, my Father, this morning, destroy it, O God. In Jesus' name, we pray. Mo pa ní àṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo iṣẹ́ òkùnkùn. That every works of the devil in our life. Gbogbo iṣẹ́ níbí. Every works of the devil in our life. Gbogbo iṣẹ́ òkùnkùn. Every evil works. Gbogbo iṣẹ́ òkùnkùn ní ayé wa lónìí. Ètò di ọwọ́ èèyàn mọ́lẹ̀. Masaida. Gbogbo iṣẹ́ tó di ọwọ́ mọ́lẹ̀. Tó di ọwọ́ èèyàn mọ́lẹ̀. Ètò jí ògo gbé. Every works of the devil that is sending your helpers away from you. Every works of the devil in your body, in your life. Gbogbo iṣẹ́ tá ti ṣe, gbogbo tá ti pèdè. Tá ti pèdè ẹ̀ sórí ayé mi. Oh, whatever that your enemy have invoked into your life. Èyí tá ti pèdè sínú àwòrán. Ní orúkọ Jésù. Èyí tá ti fi àwòrán mi ṣe. Whatever the enemy have used that invoke things into your picture. Rutadayaba kapayaba. Gbogbo iṣẹ́ òkùnkùn. Rí katayaba. Ìdáṣe sí ìrìn àjò ayé mi. Ní orúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn. Liteli ada. Shandori abakutoe. Ledori abakapero stadia. Orúkọ Jésù. Má bàjẹ́. Let it be destroyed right now in the name of Jesus. Let it be destroyed right now
In the name of Jesus. Gbogbo iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ó yá kó bàjẹ́ kó sọ agbára nù. Destroy your life. Destroy your home. Let your life be free from it. Kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Because you are here this morning. You are delivered from the evil works in your life. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Let your miracle manifest to you. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ògo kó tàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ìwọ ló máa ń ṣe, àwọn tó máa ń ṣe wà dáadáa. Bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣe. Àwọn tó ń ṣe, wọ́n wà. Àwọn tó ń ṣiṣẹ́ kíṣẹ́, wọ́n wà. Kò tí ayé bó ṣe máa ń sọ, I don't know. Bó ṣe máa ń mú nǹkan papọ̀ tí wọ́n á mú. In fact, I think ọ̀rọ̀ náà ni gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ni. Ó gbàdúrà fún ẹni tó ní kó máa rùn kí ayé ẹ̀ máa rùn. Lórúkọ Jésù kí iṣẹ́ yẹn kó bàjẹ́. Let that works be destroyed over you today. Gbogbo iṣẹ́ tá a bá ti ṣe. Gbogbo iṣẹ́ tá a bá ti ṣe sí ayé ẹ̀. Gbogbo iṣẹ́ tá a bá ti ṣe. Ẹnì ọmọ kékeré kan mọ̀ wò yìí o. Ṣùgbọ́n kò ń ṣe ọmọ kékeré. Ọmọ kékeré kan mọ̀ wò yìí. Ọmọ kékeré mọ̀ wò yìí. Ọmọ yìí fẹ́ kò lè ju bí 2. Ọmọ yìí ọkùnrin lọmọ yìí kò lè ju bí 2. Ṣùgbọ́n kò ń ṣe ọmọ kékeré kọ́. Kò lè ju bí 2 years old. Ṣùgbọ́n kò ń ṣe ọmọ kékeré. Aṣọ ẹ̀ mo rí pé wọ́n mú aṣọ ọmọ yìí. Lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹni yóò ń ṣe ọmọ kékeré o. Ọmọ kékeré tí mo wò kò ń ṣe ọmọ kékeré o. Ẹni yìí kò ń ṣe ọmọ kékeré mọ́. Ṣùgbọ́n ọmọ ọdún méjì mo wò yìí. Ṣùgbọ́n ẹni tí mo wò yìí kò ń ṣe ọmọ kékeré mọ́. Gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti gbògo sọnù. Gbogbo iṣẹ́ òkùnkùn tá a ti gbọ́ ògo sọnù. Gbogbo aṣọ tá a bá sásì tàtà yìí ti mú mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù èyí tá a fi gbògo lá tá a fi pa nǹkan dà. Kan fi dí nǹkan míì that they have exchanged. Ohun tá a fi pa nǹkan dà tá a fi yí nǹkan míì. Lórúkọ Jésù kí iṣẹ́ yẹn kó bàjẹ́. Iṣẹ́ yẹn ò ní jẹ́ lórí ayé ẹ mọ́. Gbogbo iṣẹ́ tá a bá ti ṣe tó ń dí ọ lọ́wọ́. Every evil work that is blocking away your blessing. Iṣẹ́ tí ọ̀tá bá ti ṣe èyí tó ń dí ọ̀nà ayé ẹ lọ́wọ́ that hinders your life. Gbogbo iṣẹ́ tí ọ̀tá ti ṣe èyí tó ń dí ìrìn àjò ẹ lọ́wọ́ tó ń dí ògo lọ́wọ́. Iṣẹ́ náà kó bàjẹ́. Let that evil work be destroyed. Gbogbo iṣẹ́ tí a bá ti ṣe ní òru ni, lọ́sàn-án ni, ní alẹ́ ni, ní òwúrọ̀. Every evil work, ohun tí ayé bá ti mú papọ̀, whatever they have invoked, whatever they have conjured together, whatever they have released over your life. Ọ̀nà kan tó ti di gbà ṣe tó mú aṣọ rẹ lọ ní ohun tó sọ sáyé ẹni ohun tó picture ẹni in any form, in any way they have acted upon your life to invoke evil over you. Today kọ́lọ́run kó bà iṣẹ́ náà jẹ́. Gbogbo ọ̀nà kọ́nà tí ọ̀tá bá gbà, gbogbo ọ̀nà tá ti gbà lórí ayé ẹ̀ ní kàlí abaka fáwọn style kàtàlíà nílé ọkọ ní ìrìn àjò rẹ ni ohun tá a wò ní ayé rẹ ẹni tó fi ọ̀bẹ gún ọ lójú oorun ní orúkọ Jésù. Ẹni tó fọ́ mìíràn ayé ẹ̀ pé ò ní tàn. Wáì nàtàlíà wàhálà kàtàlíà bàtàyà lè tẹ́lẹ̀ àbàkàtà yàbà mẹ́sọ́tò tòlìkẹ́tì yẹ lọ sọ́ndé nìkan. Ẹni tó dojú nǹkan délẹ̀ ni tó ní pé káyé dàrú mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Iṣẹ́kíṣẹ́ tí a bá ti ṣe tí ọ̀tá bá ti ṣe every evil works upon your life ó ní ìdí èyí ní ọmọ Ọlọ́run ṣe farahàn láti bà iṣẹ́ ìjẹ́ rútàdíyàkátà. Let the King of Kings manifest your life. Destroy every evil works. Kó bà iṣẹ́ òkùnkùn jẹ́ nínú ayé rẹ, kó bàjẹ́ nínú ayé ọmọ rẹ, kó bàjẹ́ lórí ilé rẹ, kó bàjẹ́ nínú ìrìnàjò rẹ. Ohun tá a ti ṣe kó bàjẹ́, ohun tí ọ̀tá ti ṣe kó bàjẹ́, ohun tí ọ̀tá ti gbélé lọ kó fọ́. Whatever the enemy have given to you, ṣe ìwọ gba eléyìí títí ẹni máa gbé kiri ní orúkọ Jésù. Mo ní kó fọ́ kó bọ́ lulẹ̀, àṣìṣe kó mú ọ̀tá rẹ kó ṣì kíní yẹn lò. Ó yá mo pa ní àṣẹ, àṣìṣe kó mú ọ̀tá rẹ kó ṣì kíní yẹn lò.
kí ìwọ kó gba ìtúsílẹ̀ wáyà lè tẹ́lẹ̀ àkàtà ìgbàgbé kó mú ọ̀tá rẹ mo ní kó ṣì kíní yẹn lò ní orúkọ Jésù kí ìwọ kó bọ́ ó yá mo ní kí ìgbàgbé kó mú ọ̀tá rẹ ibikíbi tá a bá dè ọ́ mọ́ ohun tó bá ń gbà kí àṣìṣe kó mú wọn ní orúkọ Jésù kí ìgbàgbé kó mú wọn mẹtọ́lì àbàkàpà líkàlí àbàkàpírò sàtọ́lì àbàkàmbìrà kí ìwọ kó bọ́ kí ìwọ kó gba ìtúsílẹ̀ kí ọwọ́ Ọlọ́run kó gbé ọrọ̀. Let the hand of God lift you up. Let the hand of God deliver you. Let the hand of God set you free. Ìyanu rẹ kó ṣẹlẹ̀. Ohun tó bá wá síwájú Olúwa mo ní kó ní àtúnṣe fún ọ. You are here before the Lord for certain things. I don't know what it is, but I pray let there be solution for your case. Tí o ní ṣòro, your own will not be difficult for you. Tí o ní ṣòro fún ọ, kò ṣòro fún Ọlọ́run. There is nothing difficult for God. Tí o ní ṣòro fún ìwọ, your own will not be difficult for you. Tèmi ò ní ṣòro ṣe fún èmi. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Olúwa wa àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Just ask God for what you need and I share the grace. Just ask God. Ẹ bèrè tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run kíákíá. Why are you here this morning? Tell him, please don't hesitate. Ìdí wo ló fi ń gbàdúrà? Ìdí wo ló fi wá síwájú Olúwa? Nǹkan kan ló máa ń mú yàn wá. Don't worry. Ó ní ẹ wá sọ́dọ̀ mi. Nǹkan kan ló ń gbólúwa, nǹkan kan ló gbó oníkálùkù wá. Ṣùgbọ́n gbà tó bá dé, don't remain like that. Just follow him. Gbogbo àwọn tó wá Jésù nǹkan ló gbé wọn wá. Lẹ́yìn ìgbà tán dé tán wá ní follow me. Náà ìyanu rẹ̀ yóò ṣẹlẹ̀ after wọ́n ní follow me. Bartimaeus ó tẹ̀lé Jésù. Now tell the Lord, kí ló gbé ọ wá? Why are you here this morning? Talk to him. Lord, I need the job. Lord, I need my life partner. Lord, I need my papers. Lord, I want peace in my heart. Lord, I want healing. Lord, I need my miracle. I don't know why you here this morning, but I know that he has the power to do it. Ó lágbára láti ṣe. Ó lágbára láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Ọba ńlá ńlá lọ lọ́rùn mi. He has the power to do it. Olúwa ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe wí o. Jẹ́ kí orúkọ rẹ̀ kó wí o. Wo ló ní ká má lọ síbòmíì? Wo ló ní ká má lọ? You told us not to go nowhere, but to look unto you, the author and the finisher of everything. Now we have looked unto you. We have lifted our voice to you. A ti gbé ohùn wa sókè. Ó yá lórúkọ Jésù Olúwa fọhùn jáde o. Jẹ́ kí ayé wa kó gbọ́. Olúwa fọhùn jáde. Jẹ́ kí ọ̀nà àwọn èèyàn kó gbọ́. Lord, make a way. Lord, speak in your power. Let their life hear it. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Let's just pray that the prayer continue in the morning 6 a.m. by God's grace, and the Lord will help us. And also our prayer that is coming, like I told you, most like in America. So like those in London now, it's going to be in your morning. That's what I'm saying, that like it's going to be in your morning. Yóò jẹ́ àárọ̀ fún ẹ̀yin tẹ́ wà ní London. So tí n bá wá lálẹ́ bá jẹ́ láàárọ̀. Bó lè máa jẹ́ aago kan òru. Ọ̀nà wo láti jẹ́ òru fọ́dọ̀ wa. So kó jẹ́ àárọ̀ fún ẹ̀yin. Ìgbà tó bá jẹ́ òru tẹ̀yin. I need to sit down and look at this very thing very well. So so you need to work when it's you at night in the morning. So and you don't have to miss. You have to be there also. Tó jẹ́ òru tiwa, láti kó jẹ́ ọ̀sán tiwọn náà, wọn náà láti wà ńbẹ̀. Hallelujah. So I will look at it. If I have to walk 2 sections just for the day, but the night there's no way I want to do it, just to make sure because of the different time difference, so we can work it out. Let me just sit. When I hear go ahead, I'm just letting you know, prepare your mind, be prepared and have the mind of expectation, because without expectation there's no miracle. So believe God. So that's what I'm saying. So you believe that there's a prayer coming up, and so you prepare your mind for that. No, I do. I'm a so you prepare your mind for it. So when the time of prayer, so you just your faith will lead you to a miracle, and you're not so the Lord will bless you, and also you can support the work of God. You can be a blessing to the things of God. The Lord will help us. You can use Cash App, paper, whatever thing, and you can use Tatanda Bank. You can use First Bank in Nigeria, whatever. The Lord will bless you. Ìyanu kó ṣẹlẹ̀. Olúkúlùwà kó ṣe lójú.
kó o gbọ́ ohùn Olúwa. Mo ní kí Olúwa kó ṣí ọ ojú kó o gbọ́ ohùn Olúwa. Hear the voice of God. Mo ní kí Olúwa kó ṣí ọ lójú kó o sì gbọ́ ohùn Olúwa. Mo ní kí Olúwa kó ṣí yín lójú kí ẹ sì gbọ́ ohùn rẹ̀. Hear the voice of God. The only one thing that you can bank on, that you can never miss it, is the voice of God. Ohun èèyàn tó bá sọ òun ó lè jábọ́lẹ̀, èmi lè sọ̀rọ̀ ó lè bọ́lẹ̀, ṣùgbọ́n tí Ọlọ́run bá sọ̀rọ̀ kò lè bọ́lẹ̀. Mo ní kí ẹ gbọ́ ohùn Olúwa. The Lord, open your eyes and hear the voice of God. Mo ní kí ẹ gbọ́ ohùn Olúwa. Hear the voice of God. Ẹ gbọ́ ohùn Olúwa. Lórúkọ Jésù, ẹ gbọ́ ohùn Olúwa kó fọhùn kẹ́ ẹ gbọ́ ohùn rẹ̀. Hear the voice of God. Kó Olúwa kó ṣí yín lójú. Tó Olúwa bá ṣí ọ lójú, wàá mọ̀ bí wàá ṣe rìn, wàá mọ̀ ọ̀nà tí wàá gbé gbà, kó o sì gbọ́ ohùn rẹ̀. Kó Olúwa ṣí ojú rẹ̀ kí o gbọ́ ohùn rẹ̀. Mo ní kí Olúwa ṣí ọ lójú kí o gbọ́ ohùn Olúwa, kó o gbọ́ ohùn ẹ̀, kó o gbọ́ ohùn Olúwa, kó o gbọ́. Tó o bá gbọ́, gbogbo ohùn yóò pa lọ́lọ́. Olúwa kó ṣí ọ lójú ẹ̀mí kó o sì gbọ́ ohùn rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. I pray God open your eyes and hear the voice of him. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. God bless you. Bye bye. See you in the morning by 6 a.m. God bless you. Bye bye.